tiwa gbogbo nǹkan tí àwa bá ṣe àṣeyọrí láàmú fi sáà lè ta tètè rárá ẹ̀tọ́ ẹ̀ ń tó láyé mo ti tún bá yín gbé ìpèsè míì wá ẹ wo ohun tí mo gbé wá tẹ́ ẹ ti rí báyìí ẹ jẹ́ kẹ́ gbádùn rẹ̀ ní o kẹ́ farabalẹ̀ kẹ́ la gbogbo ohun táwa náà ṣáà ti fẹ́ ẹ jí ó ṣeéṣe tí ó ti yé ẹ dákun ẹ má bínú ń bọ̀ hello kí ló dé tó fẹ́ ọmọkùnrin tó fẹ́ ya ilé mi ni ìjọba ọmọ bí ẹ ti fún lọ́rùn pa ètí èmi mọ́ bá fún lóyún ni ó ti tó fẹ́ pa mí ni kọ̀wé mi bí kọ̀wé ọmọ bí ó ṣe pè mí mo fẹ́ lọ ní mo fẹ́ gbé gbèsè fáwọn àgbàlagbà nísìn ó jẹ́ ń gbádùn fún lọ́rùn pa tí ọba fi lè rí ọmọ bí nísìn ẹ̀fẹ̀ kan fún lọ́rùn pa kọ́fẹ̀ kan mọ̀ pé má pè mí mọ́ o kí ló dé ṣé mo bọ́ fún lóyún ni wàhálà rẹ̀ sí kí ló dé ṣé mo bọ́ fún lóyún ni o sì wá fẹ́ pè mí pa